ètò ìgbéyàwó láyé ọlọ́run bá mìíràn ló fi nílẹ̀ wípé kí ọkọ̀ kó mojú ayakaya náà kó sì mojú ọkọ̀ rẹ̀ nítorí pé ọkùnrin ò lè dáwà bẹ́ẹ̀ lọ nìbìrin náà ṣe lè dáwà òun náà ló mú ìrẹ́pọ̀ wá láàrin ògbóǹtarìgì òṣèré oníṣe lóbìnrin tí Nollywood English Rita Dominic tó ṣe ìgbéyàwó pẹ̀lú Phil Dennis Amnosike tó sì ṣe olùdásílẹ̀ Daily Times Newspaper òun náà ni a rí tó ń ṣe ìgbéyàwó lọ́jọ́ tí ò ní yìí fúnra bí ọ̀tẹ̀ ẹ̀wọ́ yìí náà nígbà tí ọkọ̀ ìyàwó tó ń jẹ́ lọ pàdé àyíká rẹ̀ nítorí pé àṣeyọrí ni kò sí bí ọkùnrin ṣe lè lówó tó ó ní àǹfààní ó sì gbọdọ̀ lo gbogbo àǹfààní tó ní ní àyájọ́ ìgbéyàwó láti jẹ́ kí àwọn ẹbí ìyàwó rẹ̀ kọ́ mọ̀ pé ọmọ ìlú àpé ni láti fira rẹ̀ hàn wípé òun tó gbàgbọ́ sì lóye láti tọ́jú ọmọ wọn àti láti ṣègéṣègé rẹ̀ òun náà ni gbogbo fọ́nrán ti ẹ̀rí tó ń ṣẹlẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ níbi tí wọ́n ti ṣayẹyẹ ìgbéyàwó fún Rita Dominic ní Imo State òun náà ni ìgbéyàwó náà ti wáyé Fẹ́lẹ́nì Sanosike náà ló ń jóná bọ́yàwó rẹ̀ a sì máa fún fọ́nrán ibi tó ti ń jó fún ìyàwó rẹ̀ láti jẹ́ kó mọ̀ wípé òun ṣe tán láti mú aya rẹ̀ wọlé Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.